Jókòó. Ó kò má bọ́ sílẹ̀. Jídé. Ó yá kọjú sí ayé. Jókòó. Ó yá dá ayé mú. Ọwọ́ kọ. Àwọn akẹ́sà yín kọ́ra yín o. Ọwọ́ kọ. So give me the space. Ọwọ́ kọ lè máa lò. Àwọn tó bá kú kọ́. Ajá náà, ó dẹ̀ já. Ewo lè rí. This is the last one. Ẹ̀yin tẹ́ lọ school. Ẹ̀yin tẹ́ lọ school. Ó yọra rẹ̀. Bó bá yẹ tọ̀ mẹ́tọ́ bá mi jókòó tó. Ẹ bá pariwo mẹ́ẹ̀. Ó yá. Owó lójú yẹn léyìí. Kí ló fọwọ́ ìṣètò kàmí ní ọwọ́ báyìí? Ẹ̀yin máa ń rí wọn ni. Tàlí lè jẹ́ ọjọ́ kí o. Ó bá yàrá ìfọ̀n máa bọ́lẹ̀, ẹ̀yin lè máa gbé. Ẹgbọ́n nílé fún ọwọ́ kan máa gbé ilẹ̀ wọ́n máa gbéra lọ pápátá. Kọ́ máa tẹ̀lé bẹ́lẹ̀ ọwọ́ lọ́wọ́. Kọ́ máa ṣe pì. Tó ṣe láà. Kámẹ́rà. kéjì òṣè. Kò ní ìkẹ́ máa pè wọ́n kí wọ́n ti mọ ara wọn. Wà lẹ́yìn ẹ̀kọ́ olè dúpẹ́. Ẹ̀gbọ́n ẹ̀ ti ṣe. Ẹ̀gbọ́n ẹ̀ ti ṣe. Ó ṣe. Kí ló dé? Ó pọ̀. Ó lójú. Ẹ̀yin ti ṣe tọ̀dọ̀ yín. Ilé èdè gbogbo ilé alátakò báyìí. Ó lè jílé ṣe nà ibẹ̀ sẹ̀ náà yìí. Jongo lè kúta. Buttercorn. Wọ́n ní bá máa kọ́. Ó ti ọ̀pọ̀ ẹ̀jẹ̀ bàbá yìí. Next ẹ ti mọ́ra yín náà. Ẹ lọ́ kó sápò ẹ má dúró yín tọ́jú ẹ̀. Gẹ́gẹ́ ni bọ́n tọ́jú ẹ̀. Ìwọ ń gbọ́ wọlé. Ṣé ẹ kò gbọ́ wọlé? Mo máa gbọ́ wọlé.
What? Ẹgbẹ́ wọlé o. Ẹgbẹ́ wọlé o. Ẹ kó lẹ́nu máṣínì o. Wọ́n rí nà. Alọ́pọ̀ ìbọn wa. Àwọn fídíò ni. Ẹgbẹ́ wọlé o. Sorry. Yeah, your mom is doing exercise. What you tell mommy? Your mommy will not answer. Yeah. Yes, bro. T-shirt. Ó ti kàn. Pandolo bele un lese. Ẹsẹ̀ kan. Ẹlẹ́kẹta ẹsẹ̀ méjì papọ̀. Máa wà ya bọ̀. Ẹ má ṣe jọ. Ó fò tì. Ó ti jẹ kúkúrú. Káàbọ̀. Ojú yẹn ṣe dé ó ti ṣú. Nínú tírénì tó yẹ fọ́ọ̀sì lẹ́yìn jẹ́ máa ń sọ pé wà látọ̀. Ẹsẹ̀ kan. Okay, ó ti yé mi. Ẹsẹ̀ méjì papọ̀. Ẹsẹ̀ mi dùn mí jáde wọ́n láti ẹsẹ̀ ìṣọ́sọ̀ yìí ṣe. Ó ti. Gbé kọ̀ sọ̀dá. Ẹ má ti lo méjì ẹsẹ̀ kan. Let me to open it. Tẹ̀sí ń fẹ́ la bọ̀bọ̀ dá. Má bọ̀ pẹ̀lú. Yeah, take. What it mean, get it? Ẹ̀yin tẹ́ lùlù náà, ẹ̀yin náà máa ṣe o. Instagram gan. Ẹsẹ̀ ń dùn. Bàbá ń pọ́n wọ̀ nígbà nígbà. Ẹjọ́ yìí fún mi. Ṣílé. Má bínú bá kọ. Ó ti gbọ́ bàbá ní bàbá. Ṣílé. Olúwa ni màá bọ́dọ̀. Ibe. Má olórí kankan mà bójú. Ọ̀rẹ́ Michael. Ọ̀ya, má bọ̀. Ẹ lọ́tọ̀.
má ṣe rárá. Dá òbí tó kọ ẹgbẹ́. Ẹ̀gbọ́n máa ń ṣe gbọ̀ngàn yìí. No, Michael. Ó ti ń bèrè mi sí i. Ọlọ́run ṣe bí ẹ̀yin lẹ́mú tó wà ń bẹ̀rẹ̀ omi dàwọn láwọn ó ti ń bèrè mi sí i. Ṣé ẹ̀yọ́ kọ́ mi lọ mú kọ́ lọ mú síta? Ó sì tán. Èmi ni màá tán. Ẹ̀yin ló máa kàn án o. Wo máa jẹ́ kó ju fóònù ní fóònù balẹ̀. Owó oṣù lọ́dún kan. Michael, kẹ́kọ̀ọ́ wá gbà padà. Ẹ lè kà. Bàtà kan kí ló mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lápò yìí? Dáwọ́ ìyàwó ló ń sùn. Michael wọ́n padà wọ́n máa padà báyìí. No, ìwọ́n máa wá bí ìyàwó máa padà sọ̀rọ̀. Ẹnẹ̀lẹ̀ ní lè stress ààrẹ. No stress. Mo gbé. Jésù. Ẹ̀yin jẹ́ kẹ́ ṣe láàkọ̀kọ́ lẹ̀ bá a ṣe lókè. Bùrání. Ẹ máa lọ lẹ́gbẹ̀ẹ́ lọ. Jadi orang mau bunuh kok. Body. Gbéra ẹ kúrò lẹ̀. Di jẹ́ laro yìí. Kọ́ bá fún ẹni jẹ́ sí. Hello. Ọ̀yá. Ṣé bá jẹun wàá sọ̀rọ̀? Gbéra ẹ tán. Fẹ́mi oúnjẹ ẹlẹ́dàá mi. Ọgbọ́n ti mọ ẹ̀rẹ̀ lọ́jọ́ ìnáwó. Ó mọ̀ pé ó máa ń sanwó létí kan mọ́. Tó bá jẹ́ ni ó máa léyàn kan. Back up ready. Náà ni. Ẹyẹ ẹ̀sùn sẹ́yìn. Ya. Máa jẹ fún rẹ̀ yìí. Ọba ṣe ń yẹ ọmọ yẹn fún Ọmọ yẹn tó ń gbàjà. Tó ń plé. Ọlọ́gun. Ó lọ tẹ́ kẹ́fù jẹ́ láàárọ̀. Gbéra ẹ tán. Ẹ máa kọ́ ọkọ rẹ̀. Pẹ̀lẹ́ bẹ̀lẹ́ wọ bàtà ikọ̀ ẹ̀dá. Ṣé ó lọ? Báńkọ̀ kò yá. Ẹ tó kàn. Tó ti fáwọn late come ẹ̀. Ọ̀gá má pẹ̀lú mi o. Ya, fast. Ọpọlọ rẹ̀. Next time. Ọlọ́run ṣe bí. Trumpet ọ̀yá ready. Wọ́n náà máa bẹ̀rù kìí bẹ́ẹ̀. No stress rárá. Mo yí kéde o. Ọlọ́run ṣe bí ó yá. Trumpeter.
Them lot of them. You want to come down? You want to ballet? You want to? Papa. Yeah. Oh. Naomi, one in next. Naomi. Sorry, boy, she's in. Enrique, you come on you. Oh, yeah, come on, she. Uncle, So the last time, what? yeah, you are Dubai. That's it. I want to come down. Dubai. Yeah, Dubai. That's it. What? F4. Sure, you want to come down? Yeah, Dubai. Oh yeah, let's go. Ọ̀tún ya. Ọ̀tún. Yes, sir. Come on, by myself, back come on. Oh my little done. Oh my little done. I'm going to control the girl you're going to call her. Yes. Thank you. 10,000 naira. Tó bá ti lè sọ, tó bá ti lè lásọ 10,000 naira. Okay. Hey, ẹ má pariwo. Méjìlá fẹ́ ṣe lénìí. A máa lọ folú lẹ́nu, a máa tó lọ sáàrin ìlú. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ ká kọ́ lọ sí folú báyìí náà. Tó bá dẹ̀ di ìrọ̀lẹ́, a lọ sáàrin ìlú. Ṣọ́wọ́ mo ti yẹ yín sí. Àwọn akọ́ lọ sí folú. Òfin táwọn ilé ń pé tó bá yí dé folú, kan tó mẹ́kọ̀ọ́ ṣe ní folú òun ló máa ṣe tó bá ti ṣe 10,000 naira. Oya, let's go. Ọ̀tún òsì. Ọ̀tún òsì. Ọ̀tún òsì. Ọ̀tún òsì. Sorry. Come and collect your camera.
sì wọlé lọ́mọ mi. ọ̀tún òsì ọ̀tún òsì ọ̀tún òsì ẹ̀yìn àkọ́jú sọ̀hún yẹn.